báyìí tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ ọba dẹ́dà ọba ṣẹ̀dá. Odù tó jáde fún wa lénìí ní ìjọ ọmọlúwàbí ti gbogbo àgbáyé worldwide. Wọ́n ṣe tí Ondo State lọ lọ́wọ́ o. Tèkó là ń ṣe lọ́wọ́ yìí ti Bẹ̀jú Lẹ́kí là ń ṣe yìí o. Ọ̀sá méjì ẹlẹ́yẹ àwọn arìn gbẹ̀ndẹ́kẹ́ tí kì í rinlẹ̀ kàṣé àwọn afíjú ẹyẹ àwọn ìyá mi òṣòro ni máa fi à àwọn òdùdú làǹdẹ̀ àwọn atapá jẹ sí atapá jorí ni atapá jorí àti fún jẹjọ àwọn arógbàsọ má balẹ̀ àwọn òdùdú làǹdẹ̀ obìnrin kú olújògbòdú mo gbé di o mo gbé di o mo gbé di o mo gbé di o wọn kì í gbé di ok wọn gbàdí mọ́ ọwọ́ náà gbà báyìí màmá o mo gbé fún yín o ọ̀gbágbá mi ní gọ̀gọ̀ ó gbé màlúù mi tiwo ẹ má pa mí jẹ o ọmọ ayé ni mí omi ò kì í ṣe ẹran ayé kí bá sọ fún ẹ wípé ọmọ ayé ni mí ẹ máa sọ wípé ò kì í ṣe ẹran ayé ọmọ ayé ni mí mi ò kì í ṣe ẹran ayé kí ló máa ń fẹ́ ẹran ayé ṣe ọmọ apá jẹjẹ kí ló máa ń bá ọ̀rẹ́ ṣe fún ọmọ ayé wọ́n máa kẹ́ wọn ni ayé máa kẹ́ èmi o ẹ má pa mí o tó bá fẹ́ gbélé ayé yìí o gbọ́dọ̀ ṣe tayé ṣé wọn pé Jésù sọ fún yín wípé ìbárẹ́ ayé tó bá ti mọ̀ wípé ìbárẹ́ ayé ìṣọ̀tá ọlọ́wà kó láyé ni o ò lè máa gbélé ayé kó sọ pé ò bá yé ṣe o tó bá ti mọ̀ wípé ò lè pa òfin ìlú òyìnbó mọ́ kí ló máa ṣe dìpọ́ọ̀tù ara tó bá sì ń gbénú ayé wo gbọ́dọ̀ ṣe tayé àìjẹ́ bẹ́ẹ̀ wàá wáyé asán wọ́n á lù ẹ́ mọ́ gbà wégbọ́ èmi máa já ẹ tán ni o Bíbélì sọ fún wa wípé àwa ò kì í ṣe ti apá kan ayé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ó gbọ́dọ̀ báyé rẹ kó má bàa jẹ́ ọ̀tá Ọlọ́run wàá wá bèrè lọ́wọ́ ara ẹ pé ta ló dá ayé ta ló dá àwọn tí ń gbénú ayé tí ò bá wá báyé rẹ ta ló fẹ́ lọ máa ro oúnjẹ lọ́wọ́ ẹ̀ ta ló fẹ́ ta oúnjẹ fún ẹ ẹni tó báyé rẹ sọ yẹ kó lọ sí báǹkì àwọn ló kírètì báǹkì àwọn ayé kò yẹ kó lọ tọ́jú owó síbẹ̀ o gbọ́dọ̀ báyé ṣe tó bá ti gbénú ayé tó bá fẹ́ rí ṣe nínú ayé o gbọ́dọ̀ wọnú ayé ṣùgbọ́n má wọ inú ayé láwọ̀ àwọ̀jù inú ayé tó bá ti dé tán ti sọ fún ẹ wípé kó lọ wú egungun òkú wá ṣe kí ni padà sẹ́yìn ìyẹn ọ̀dẹ̀ kì í ṣe ayé mọ́ ìyẹn ti di yeyeye yes ìyẹn ti di kàn mí ṣùgbọ́n ayé tó dé tó sọ pé lọ mú àgùntàn wá lọ mú òbúkọ wá lọ gbé ọ̀pá sọ fún mẹ́wàá wá ó sì lè ṣe yẹn ṣùgbọ́n tó bá ti di wípé èékánná àfín ṣé kí ni yẹra kó má bàa tún báyé lọ àwọn àgbà wa sọ̀rọ̀ ló àwọn òyìnbó ló sọ wọ́n ní too much of everything is bad tó bá yẹ pé oúnjẹ náà ló mọ̀ ẹ́ jẹ jù kí ló máa ṣẹlẹ̀ sí ẹ apá ẹ lórí o lè jẹ kú so tó bá ti wọnú ayé dé stage kan tó bá ti ń di wípé mẹ́nu mọ́ ni o kíni ìwọ máa ṣe o ìyàwó ò ní lè wọ yàrá kan o ọmọ ò ní lè wọ yàrá kan o ṣe kíni padà o ti fẹ́ kọjá ààyè ẹ o ti rìn débi tó yẹ kó ṣe kíni kó rìn dé padà sẹ́yìn ṣùgbọ́n dira now a máa sọ nípa àwọn ẹlẹ́yẹ ọ̀sá méjì ẹlẹ́yẹ ó sọ nípa wípé kí ẹni náà má ṣe yẹ àdéhùn ta ni àwọn ẹlẹ́yẹ àwọn àjẹ́ ò kìí ṣe èèyàn burúkú o ẹni rere ni wọ́n ẹ̀yin lẹ sọ wọ́n di èèyàn burúkú àwa ènìyàn la sọ wọ́n di èèyàn burúkú odù náà dá nínú Bíbélì o ní ìgbà tí Fáráò ó pàṣẹ fún àwọn ìyá àgbà àwọn ìyá kí náà pé àwọn ìyá àgbà wípé tí àwọn ọmọ Ísírẹ́lì bá fẹ́ bímọ tẹ́ bá ti fẹ́ gbẹ̀bí wọn pé kẹ́ máa pa àwọn ọmọ yẹn Bíbélì sọ wípé àwọn ìyá àgbà sọ wípé àwọn ò ṣe kíni àwọn ò lè pa ènìyàn
nígbà tí Fáráò wá bá wọn pé iṣẹ́ tí mo rán yẹn ò jẹ ni Bíbélì kọ kàrà wípé ìyá àgbà dá Fáráò lóhùn wípé àwọn ọmọ Ísírẹ́lì máa ń yára tètè bímọ ká tún débẹ̀ wọ́n ṣe kíni wọ́n ti bímọ irọ́ kẹ̀nà pa wọ́n fẹ́ fi sèfù àwọn ọmọ Ísírẹ́lì. Bíbélì wá sọ wípé torí wípé àwọn ìyá àgbà yìí wọn ò ṣèkà wọn ò ṣe bí wípé Ọlọ́run kọ́lé fún wọn. Odù yẹn náà ló dá nínú ọ̀sá méjì. Ọlọ́run ló gbé ilé ayé lé àwọn ẹlẹ́yẹ lọ́wọ́. Àwọn wo lẹ́lẹ́yẹ? Gbogbo obìnrin lẹ́lẹ́yẹ. Ilé ẹ ta ló ní? Ìyàwó ẹ ní. Ṣé bó ti wà ń pálọ̀ ẹ̀ ń ṣe wo ti kẹsẹ̀ lẹ́sẹ̀ àbí? Ṣé bí ìyàwó ẹ ṣe jẹ́ ní kíṣìn? Ọmọdé tó fẹ́ ró mẹ́. Ṣé wàá bọ́ta tí bá ti wà lórí ọ̀rọ̀ mi ò fẹ́ gbọ́ pọ́ tí bá ti ń sọ̀rọ̀ I don't want to hear anything mi ìran ẹ̀kọ́ bímọ. Are you with me? Yes, sir. Láti kẹ́ gbọ́ ọ̀gọ́ tó fẹ́ bá ń sọ. Yes. Mo wà ní pálọ̀ wo gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ wo fíìmù ìyàwó ẹ ṣe kí ni? Yeah. Wo mọ̀dán tó rọ́ ń bẹ̀? Bóyá ti lo pakopako mọ́ jẹ́ fẹ́ wo mọ̀. Gbogbo ìgbésí ayé ọwọ́ ìyàwó ẹ ló wà tó bá ti mọ̀ kó lọ́mọ lé ní. Ẹ̀mí ẹ ọwọ́ obìnrin tó wà nínú ilé ẹ ló wà. Ó lè wo polo burúkú yìí wàhálà ẹ̀ fẹ́ pọ̀ jù ní tèmi. Ó lè po menstruation mọ́ oúnjẹ fún ẹ. Ìjọ ìlú wọn sọ pé oúnjẹ ẹ ṣe kí ni? Oúnjẹ tó tún ṣe lẹ́ni mà tún ṣe kí ni? Àwọn ẹlẹ́yẹ tá ń sọ nìyẹn obìnrin gangan lẹ́lẹ́yẹ. Odù Ifá yìí sọ̀rọ̀ ìwọ tí ọ̀sá méjì bá yọ sí. Ó ní ó sọ̀rọ̀ nípa wípé kó má ṣe kí ni má yẹ àdéhùn nǹkan tó Odù Ifá yìí kọ́kọ́ sọ ní number 1 nìyẹn. Àdéhùn tó bá fẹ́ ṣe fún ènìyàn especially fún obìnrin ro dáadáa kó tún ṣe kí ni kó tún sọ. Bíbélì sọ pé ó sàn kí wọ́n má jẹ́jẹ́ jù pé kó jẹ́jẹ́ kó má ṣe kí ni kó má sàn nítorí pé ká má bàa ba iṣẹ́ ọwọ́ rẹ jẹ́. Vasu Odù Ifá yẹn kí ó sọ̀rọ̀ o. Ó sọ̀rọ̀ nípa ọ̀dàlẹ̀ balẹ̀ kú èyí tí ṣe àwa ọmọ ẹ̀dá adarí ohun táwa ń kígbe kiri lẹ́ni àwọn àjẹ́ yọ mí lẹ́nu o àwọn àjẹ́ ṣe gbá o kí lẹ ṣe kó tó nípa àjẹ́ yọ yín lẹ́nu. Nígbà ìwáṣẹ̀